mi mọ́ ìṣẹ̀ṣe ni. Bàbá tó bí mi àwọ̀ funfun ní oníṣẹ̀ṣe. Èmi náà tó wá jẹ́ àkàndá ọmọ láti ilẹ̀. So àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń rò bóyá torí ọkọ mi onírìṣà ni mo ṣe ń ṣe ìṣẹ̀ṣe rárá o. Mi ò ní ìyàwó fún onírìṣà mo ti ń ṣe ìṣẹ̀ṣe. Èmi gangan mo wà nínú àwọn ọmọ márùn-ún so kì í ṣe torí ọkọ mi lè ṣe ìṣẹ̀ṣe ọ̀ bí mi mọ ni o bí mọ ni ìjọ ọmọ tẹ̀lé mi náà. Oríṣiríṣi àwọn ọmọ nísìnyí wọ́n máa wò pé kí làwọn ẹlòmíì fẹ́ sọ o ṣe máa wọ̀ fún lágbègbà wá láti ṣe ètùtù lágbàwọ̀ àwọn orúnmọlẹ̀ lé ní adẹ̀ ń pọ́n Olódùmarè lé láti fi ara àwọn orúnmọlẹ̀ wa. So àmọ̀ràn tí mo ní fún wọn ni pé wọ́n tọ́ inú ara wọn wò ọmọ irúnmọlẹ̀ tí àwọn ṣe wọ́n dẹ̀ kọ́ lọ́nà tó tọ́ àti lọ́nà tó jẹ́ wọ́n má jẹ́ kí ẹnì kankan kó kúlì wọn ní pé wọ́n gbé ipa irúnmọlẹ̀ dání o torí pé tọ́ bá mú ara wọn ìgbà yẹn tó ń pọ̀ lọ́mọ wọn là tó máa là tó máa mọ nǹkan tó yẹ pé Ọlọ́run Olódùmarè pé wọ́n wá ṣe nílé ayé gẹ́gẹ́ bí yèyé omi òkun gbogbo ọdún náà lọ. Bí bàbá ò bá sílé mo máa ń ṣojú wọn tí ọmọ mi ò bá sílé ìwé tá a ṣe ìlọ́dún àtúnṣe tẹ̀mí láṣẹ Olódùmarè kò ṣe wọ́n náà kó ọdọọdún náà ní àdẹ̀ máa ṣọdún mọ́dún láṣẹ.